Egbɔ ɔtɔluwa na mi si orílẹ̀-èdè àti ìran ní Nàìjíríà lápapọ̀. Olúwa wí pé kí àwọn ènìyàn ní Lagos State, Ogun State àti Ekiti State, pàápàá àwọn Christianity Muslim, ká má lọ bẹ àwọn gómìnà wọ̀nyẹn mọ́. Olúwa ní òun ti gbé ẹsẹ̀ kúrò lórí church, òun ti gbé ẹ̀mbágò kúrò lórí church. Olúwa ní táwọn gómìnà mẹ́ta yẹn ò bá wá gbé ẹ̀mbágò kúrò láti August lọ, Olúwa ní kẹ́ fi wọ́n lẹ̀. Ohun mẹ́ta tó Olúwa ní yóò ṣẹlẹ̀ sí ẹnìkankan rẹ̀. Ẹni ìkíní, Lagos tó Olúwa lòun máa kọ ẹ̀yìn àwọn ìgbìmọ̀ rẹ̀, òun máa kẹ̀yìn wọn síra. Pé àwọn ìgbìmọ̀ Sanwó-Olu Lẹ́kọ̀ọ́ pé ó máa kọ̀yìn àọ̀sì wọn síra, wọn ò ní gbọ́ra ayé. Olúwa ló máa dá èdèàìyedè sílẹ̀ láàrin wọn. Èkejì, Olúwa lé ọ̀fọ́ dẹ̀ máa pọ̀ nínú ìjọba yẹn. Ẹ̀kẹta, Olúwa ní kò ní parí ìjọba rẹ̀ dáadáa Lẹ́kọ̀ọ́. That is one. Ti Ogun State, Olúwa ní tí ò bá gbẹ́ bágò kúrò nínú church àti mosque láti August lọ kí dàpọ̀ Sanwó-Olu, Olúwa ní kẹ́ fi ilẹ̀ má bẹ̀ pé nǹkan mẹ́ta ni yóò ṣẹlẹ̀. Èkíní, Olúwa ló máa gbé ọ̀tá kan dìde fún tó máa lágbára. Èkejì, Olúwa ló máa da ìgbẹ́ lu gbogbo iṣẹ́ rere tó ṣe ní Ogun State, pé àwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí ẹ̀gbin. Ẹ̀kẹta, Olúwa ní tó bá ní àbíṣàn pé òun fẹ́ lọ sí second term, Olúwa ní bí gbogbo ogun bá dìde fún, tí gbogbo ogun tá bá dìbò fún pé kò ní wọlé, ohun nǹkan mẹ́ta yẹn. Ní ti Fáyemí, Olúwa ní kí n sọ fún ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́lẹ̀ pín àwòrán yìí káàkiri ayé. Olúwa ní tó bá gbé bágò kúrò lórí church láti August lọ, pé torí òun lòún fi àwọn ọmọ Ọlọ́run ṣẹ̀sìn, òun dẹ̀ ti dáríjì, òun ti gbé ẹ̀sìn kúrò. Pé tó bá gbé bágò kúrò, Olúwa ní èkíní oore ọ̀fẹ́ kan sì wà níwájú ẹ̀ kó tó kú láyé, pé òun máa yẹ oore ọ̀fẹ́ yẹn. Èkejì, Olúwa wí pé, ọba àwọn bá wí pé, Fáyemí máa ṣe ẹ̀sìn kan tí gbogbo ayé máa gbọ́ láyé. Kò ní, mi ò ní ká gbọ́ tí mò ń sọ yìí o. Ẹ̀kẹta, Olúwa ní pé kó tó kúrò ní ìjọba, gbogbo èèyàn máa kíkí ọ̀fọ̀ ńlá kan. Ìtánikì sọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. Tí wọ́n bá wùn wọ́n, ká gbẹ́sẹ̀ kúrò. Tó bá wùn wọ́n, ká má gbẹ́sẹ̀ kúrò. Olúwa ní ìtókùn yìí o, pé àwọn èèyàn ká má lọ fara wọn ṣẹ̀sìn tó ń fẹ́ gbàjọba lórí Ògùn, Èkó àti Èkìtì State. Òun dẹ̀ máa fi bóun ṣe tó han àwọn gómìnà wọn. That is ti Ògùn. Èkejì nínú tara mi, Olúwa sọ fún mi pé MOB ní Èkìtì pé àwọn èèyàn fẹ́ pa, pé nǹkan méjì ló lè ṣe é. Èkíní, kó má rìn òru. Èkejì, kó má dẹ̀ jọ jẹ ní public. Ẹ̀kẹta, kó wá orí òkè Ọlọ́run kan lọ, kó lọ ṣe nǹkan àánú síbẹ̀. Olúwa ní wọ́n fẹ́ pa, má ṣe pa fún ìṣọ́wilẹ̀, torí adé gómìnà, pé ṣíṣe la fẹ́ wọ̀ níwájú. Ìjọba rẹ̀ dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ àyípadà wá. Ṣùgbọ́n wọ́n ti lọ wádìí ẹ̀ nínú òkùnkùn, wọn ò ní fẹ́ jẹ́ kó débẹ̀. Wọ́n á fẹ́ yẹ ìlérí yẹn. Wọ́n dẹ̀ sọ pé ẹnìkan ṣoṣo tá lè mú kúrò, pé ká lọ mú MOB kúrò Lẹ́kìtì. Mi ò má rí, mi ò dẹ̀ bá ní nǹkan kan papọ̀. Ṣùgbọ́n Ọlọ́run rán mi ṣe ní public. Ẹ tẹ́ ẹ bá mọ̀, ẹ ṣẹ̀ ìdàwòrán ẹ sí wọn. Kó wà very careful for now, torí ṣíṣe ẹ̀ ló wà níwájú yìí, láti ṣe àwọn àtúntò kankan. Kolúwa kó wà pẹ̀lú wa. Ní ẹ̀kẹta, Olúwa sọ fún mi pé kí bàbá Adébóyè kó yan èèyàn níṣìí lákòókò, pé òun ti ṣetán pẹ̀lú ẹ̀, kì í ṣe láti kú o, ṣùgbọ́n kó yan ẹni tó fẹ́ gbéjọba fún. Tí ò bá yan lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ kan oore ọ̀fẹ́ tóun ti fún wí pé ẹ̀sìn díẹ̀díẹ̀ á máa wọlé níjọba rẹ̀, àwọn tí ò yẹ kó kú lára rẹ̀ á kú, àwọn èké ọ̀fà jáde. Pé kó yan ẹni tó bá máa yan, àwọn ará ọ̀run sọ pé kó yan ẹni tí yóò bá yan sí ipò níṣìí.
kódà gbàdúrà fún kó àná ẹ tiẹ má jẹmú ìjọ ìràpadà ti ọlọrun rìdíìm ó ń kégbe tantantantan nísìnyí pé kó má tẹ́tí sí ìmọ̀ràn ìyàwó ẹ̀ pé bàbá adébóye ti ń tẹ́tí sí ìmọ̀ràn ìyàwó ẹ̀ pé kó tẹ́tí sí ìmọ̀ràn ẹni tó pè ní ìbẹ̀rẹ̀ kó yan ẹni tí yóò bá yàn kó dẹ̀ gbàdúrà fún olúwa yóò wà pẹ̀lú wa. Ní ẹ̀kẹ́rin ọlọ́run sọ fún mi pé gómìnà kan máa kú kí ìjọba tó ń lọ lọ́wọ́ yìí ó tó parí ní 2023 but mi ìmọ̀ bábá lè gbàdúrà gómìnà tó wà lórí àlééfà pé a máa kí orílẹ̀-èdè kú ọ̀fọ̀ nípa gómìnà ní state yẹn olúwa fi state yẹn hàn mí ṣùgbọ́n kí gbogbo state ó gbàdúrà. Àkárùn-ún ọlọ́run sọ fún mi wípé àti ex president ex governor àtàwọn ìránṣẹ́ ọlọ́run ńláńlá àtàwọn olórin ẹ̀mí olórin ayé láàrin àkókò sọdún mẹ́ta olúwa lòun fẹ́ máa mú wọn lọ wípé ìwà láàyè wọn ò jẹ́ kó ń gbé àwọn akọni mí dìde torí má jẹ̀mú tóun ti bá wọn dá pé ìwà láàyè wọn ò jẹ́ kó ń gbé àwọn akọni dìde ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n dẹ̀ ti fi ìwà láàyè wọn ti fi bí òun nínú pé àwọn tí iṣẹ́ ọba ti parí nínú àwọn bàbá bàbá yẹn kọ́lọ́run kó wà pẹ̀lú kó fún wọn lórí ọ̀fẹ́ lẹ́ẹ̀kejì títí dórí àwọn president gómìnà sẹ́nẹ̀ olúwa lòun fẹ́ wá ní nàìjíríà kó máa mú àwọn tó ti ṣiṣẹ́ tọ́lọ́run ti gbé dìde síwájú political former president former head of state àwọn olórin nkankan àti àwọn tó ti lóko pé láàárín ọdún ìsí ọdún mẹ́ta tí òun fẹ́ wá kó àwọn èèyàn lọ kí a gbàdúrà èyí tó bá ṣe látúnṣe tí ó ṣe kọ́lọ́run kó dá dúró fún wa kó dẹ̀ jẹ́ kó ṣe àtúnṣe èyí tó tún lẹ tí ọlọ́run tó sọ fún mi kí gbogbo ẹ̀yin àyàn fẹ́ kí ẹ gbọ́ èyí tí ó tún tẹ̀lé ọba àwọn bá sọ fún mi pé ká sọ bàbá olúkọyà kí ó yọ mínísírì kúrò nínú ìjọ rẹ̀ kó fi ṣọ́ọ̀ṣì síbẹ̀ bí bàbá kúmú yìí ṣe ṣe tó bẹ̀rẹ̀ pẹ̀lú mínísírì tó wá fi ṣọ́ọ̀ṣì sí olúwa ní òun fẹ́ visit àwọn mínísírì ní nàìjíríà pé láti 1970 ni wọ́n ti fi mínísírì ba ìjọ òun jẹ́ wọ́n fi mínísírì ba ìjọ òun jẹ́ kó fẹ́ visit mínísírì kó fẹ́ bìjọba mínísírì wo ní nàìjíríà pé ìjọba ìrú ìjọba olè ìjọba ẹ̀ṣẹ̀ ni pé ìjọba ààrẹ kéreke ni àti àwọn tó bá lọ sí ṣọ́ọ̀ṣì mínísírì gbogbo pátá olúwa sọ wípé kí wọ́n padà sí ìjọ gangan bí wọn ò dẹ̀ padà kí wọ́n sọ fún pásọ wọn àbí lídà wọn kó sẹ́ǹjì mínísírì padà sí church pé ìjọ lòun bá ní májẹ̀mú látọ̀run wá kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ pé ká ṣe torí mo rí ọkọ̀ ọlákan ní ọ̀run tó kó àwọn ọ̀pọ̀ èèyàn nígbà tí wọ́n dẹ̀ máa sọ̀kalẹ̀ mo rí pé wọ́n sọ̀kalẹ̀ sínú ọ̀gbìn iná olúwa kí leléyìí olúwa sọ fún mi pé wọ́n dẹ̀ kọ́ mínísírì pé àwọn tó wà nínú ìrìnàjò mínísírì tí wọ́n wà nínú church assembly mínísírì làwọn yẹn pé ogun àìmọ̀kan làwọn kan fi wà ń bẹ̀ olúwa sọ wípé kẹ́ ẹ sọ fún bàbá olúkọyà kó yí mínísírì padà sí church bó jẹ́ mọ́tẹ́ of fire mission ló fẹ́ sọ kó lọ gbàdúrà kó sọ mínísírì yẹn kó sọ ẹ̀jẹ̀ sí church gẹ́gẹ́ torí àwọn ọmọ ọlọ́run tó wà nínú ìjọ yẹn torí àwọn ọmọ ọlọ́run tí ó wà nínú mínísírì yẹn àti gbogbo yẹn ìyẹn dúró èyí tó tẹ̀lé tólúwa tó sọ fún mi olúwa sọ wípé bí gbogbo ènìyàn láyé tí wọ́n bá gbàdúrà fún apc àbí pdp olúwa ni wọn ò sí nàìjíríà mọ́ o wọ́n lè wá lọ fọ́ọ̀mù pátì mí o ọ̀tọ̀ nìyẹn dísàdì àwọn tọ́lọ́wọ́ bá mi sọ nìyẹn ní ìkẹyìn mo rí ìwé ńlá kan tí wọ́n kọ ìwé past president past head of state mo wá orúkọ bàbá tinubu nú ẹ̀mí orí o olúwa ní ká ẹ sọ fún pé tinubu akọni inú àyànfẹ́ ni o ẹ̀yàn alálẹ̀ ṣùgbọ́n kò sí nínú president nàìjíríà
gbogbo ọgbọn tó bá lè lò kó má náwó rẹ dànù. Àti pé láìpẹ́ yìí mo rí aṣọ ẹ̀sìn kan tí wọ́n dá tán dẹ̀ fẹ́ gbé wọ̀ aṣọ ẹ̀sìn yẹn wọ́n fẹ́ gbé wọ̀. Olúwa sọ pé aṣọ ẹ̀sìn APC pé Tinubu ló kùn tán fẹ́ gbé wọ̀. Nítorí bẹ́ẹ̀ ẹ lọ kọ́lẹ̀ mi ń ṣe wòlíì politician mi ń ṣe wòlíì íńtánẹ́ẹ̀tì ṣùgbọ́n tá a rámi nínú igbó ènìyàn pé kó má náwó rẹ̀. Tinubu ò sí nínú past history but ṣe ara àwọn hero ni ṣùgbọ́n kò sí nínú àwọn olórí Nàìjíríà. Mi ò rí nínú ìwé yẹn mo sí gbogbo ìwé yẹn bóyá kọ́ Ọlọ́run ò fàdí tó ẹ̀hán náà dánú but mo sí gbogbo ìwé yẹn mi ò rí níbẹ̀. Ẹ sọ fún ẹ bá ń pín àwòrán yìí sórí YouTube Facebook káàkiri káwọn èèyàn rẹ pín fún gbogbo àgbáyé wọn ta ara mi sí Nàìjíríà nìyẹn. Olúwa á dẹ̀ wà pẹ̀lú orílẹ̀-èdè yìí. Àgbà Ọlọ́run yóò máa ṣàkóso gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Olúwa ní ká padà sí ọ̀dọ̀ òun pé àkókò àánú òun ti sójú àánú wo ìjọ òun ní Nàìjíríà. Corona láti March Olúwa ọba mi sọ kankan nípa corona ṣùgbọ́n ló láti ìjẹta wá Olúwa sọ wípé òun ti bi ìjọba corona wo ní Nàìjíríà. Ní ti Nàìjíríà òun ti bíwó bí ẹnikẹ́ni bá dẹ̀ tó rò pé òun fẹ́ gbèrò pé àtàwọn tó fẹ́ gbèrò àtòun ló máa bíwó. Ìjọba APC ẹ̀sìn lábẹ́ ẹ̀sìn ó wà ọ̀fọ́ dẹ̀ máa wà nù rẹ̀ láti àkókò tá a bá yí padà ká máa ṣe rere. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ń pín àwòrán yìí lórí káàkiri mo gbàdúrà bí Ọlọ́run bá wádìí wa pa àsè wà nínú òun ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́ ìràwà tó gboyin kò ní wọlẹ̀ lójijì. Agbára tí máa mú kí ìran ó gbomijé lójú èèyàn agbára yẹn kó ṣègbè. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lo owó yín lo àkókò yín lo dátà yín láti ṣẹ́ẹ̀dì mẹ́ṣẹ́ẹ̀jì sí gbogbo àgbáyé lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ilẹ̀ kò ní gbé ẹ̀tọ́ yín mì ayé yín kò ní wọlẹ̀ sọ́wọ́ ọ̀tá ọ̀tá ọ̀dẹ̀ ní borí yín. Àtẹ̀mí àtẹ̀yìn a wà dé ọ̀run sinmi mo wá bẹ̀ yín ẹ̀yin náà wẹ́ ti ń gbọ́ ọ̀rọ̀ mi ẹ gbàdúrà fún mi kí n parí ìrìnàjò mi dáadáa kí òpin ìwọ̀n má di rádaràda kẹ́ẹ̀dẹ̀ gbàdúrà fún mi pé bókun ọjọ́ kan kí n já Ọlọ́run kulẹ̀ kọ́lọ́run ó fi kú bu àṣírí mi. Olúwa yóò wà pẹ̀lú wa thank you God bless you.